ibùsọ̀kò làwa máa ń pè nínú gbogbo tírà tá túmọ̀ sí Yorùbá nípa hajj. Ibùsọ̀kò sísọ òkò níbùsọ̀kò torí pé ńgbà tí wọ́n sì túmọ̀ tí wọ́n kọ pé wọ́n kọ lédè Haúsá wípé górenjì ṣẹ̀dán ibi tí wọ́n ti ń sọ ṣẹ̀dánì lóko wọ́n á kọ síbẹ̀ pé ṣẹ̀dánì kàrẹ́mí ṣẹ̀dánì lẹ́sẹ̀kíà ṣẹ̀dánì bàbá ó ṣẹ̀dánì kékeré ṣẹ̀dánì tààrí ṣẹ̀dánì ńlá ẹ rí i pé táwọn yẹn bá débẹ̀ kálukú tìbínú ni ẹ sì rí i pé àwọn Yorùbá náà especially ẹ̀yin ará Èkó yìí a máa rí ìrànwọ́ lọ́dọ̀ yín Mẹ́kà ẹlòmíì ó sì débi tí ó ti sọ̀kò ó mú ọ̀mbrẹ́là lọ ó sì da ọ̀mbrẹ́là náà bò wípé kíni mi bẹ́ẹ̀ ṣe má kìí ṣe ṣètánì tó bá jẹ́ ṣètánì gangan gbogbo alápá ó tún yọ aago lọ́wọ́ pàtì bàbá ẹ pàtì màmá ẹ ẹnìkan sì sọ láti jìnnàjìnnà ẹ lọ́pìn kí ni wọ́n lọ pín ọ̀n tanra rẹ jẹ oko méjèèjì tó sọ lẹ́ẹ̀kan náà wánu oko mẹ́fà ó ti lọ kẹyìn mọ́kàmánu ájì rẹ̀ sì sáájì torí pé o débẹ̀ orí téèyàn pọ̀ nínú mi lè ṣe wàhálà o alájì á máa pàdé ńlẹ̀ so ó sì mú tiẹ̀ látọ̀kan ẹ lọ pín kíni ó ti di 7 - 1 kí ló kù mẹ́fà gbọ́pọ̀lọpọ̀ ṣe wá lẹ́nu tí wọ́n ń pera alálàájì alájà tọ́ torí di eléyìí ìtàn tẹ́ ẹlẹ́ ń gbọ́n àkọ́kọ́ sẹ́ ẹrẹ́sìn Islam ẹ̀sìn lòun òfin ni kìí sì tàn lọ́jà nítorí pé tó wá gbà lọ́la máa pa àti tàn àní mọ̀ nípa òfin Ọlọ́run ìdí nu tó fi jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tàn kìí ṣe ńlá máa lé ẹnfàsì lé lórí gbogbo gbà ìpìlẹ̀ boko yẹn ṣe bẹ̀rẹ̀ ìtàn anabi Ibrahim aleyhi salam àsìkò tí Ọlọ́run ní kọ́ tọ́lọ̀ ń pa aláṣẹ kó dú ọmọ rẹ̀ bó ṣe fẹ́ gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ ṣe tọ́ni yọ sí ká nígbà tí ìsìnkú rí yẹn dàrú ọ̀pọ̀ ọmọ rẹ̀ ṣé ó sì dà bẹ́ẹ̀ ló mọ́kò lọ sọ bí tó ti sọ lóko alákọ̀ọ́kọ́ ó tún rìn síwájú pé ṣètọ́ni ti wá bá mi bì torí pé gbogbo ibi tá ṣètọ́ni tó bá bá àwọn èèyàn ẹ tètè kó ń bẹ̀ sẹ́yìn mọ̀ pé nínú ìdánilẹ́kọ̀ọ́ wa tó ti síwájú wípé Ànábì sallallahu alaihi wasallam ibi tá a sùn sí yóò ṣètọ́ni wá bẹ́ẹ̀ so nítorí ẹ má jókòó sílẹ̀ ṣètọ́ni o Ànábì Ibrahim sùn síwájú gbà tó tún débi tí àárín yẹn ṣètọ́ni tún wá bá ó tún sọ lóko gbà tó tún dé ti parí ṣètọ́ni tún wá bá ó tún sọ lóko so ìpìlẹ̀ rẹ̀ nu ṣùgbọ́n àwọn sàdédé máa sọ ibẹ̀ lóko àfi nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe bẹ́ẹ̀ sọdá sì fẹ́ kìí ṣe pé kí òkú rẹ kọ́ bá ògiri yẹn gangan níta ń fẹ́ ni kókó rẹ wọnú òhò yẹn tó bá ti kó sínú òhò ti parí ó sì sọ ni kìí ṣe pé ó fi síbẹ̀ ẹnikẹ́ni tó jẹ́ pé ọ̀rọ̀ náà débi tí òhò yẹn wà ó wá bẹ̀rẹ̀ sí sọ síbẹ̀ pé ení èjì ẹ̀ta kọ́sọ́kó ọ̀ntara rẹ̀ jẹ eléyìí ó lé òkò ni kọ́sọ́ òkò ntí sẹ́rí á sì sọ fún wa ní ká ṣe kí ni ká sọ́kò torí ẹ̀ wàá sún mẹ́yìn lọ́nà tó fi ṣe kí ni tó fi rí sọ